mọ̀mọ́ rẹ̀ o. ọgbọ́n ní ìmọ̀fẹ́ mẹ́ta yóò lọ bàtà dógún ní ìmọ̀fẹ́ mẹ́ta rìn lọ́jọ́ mu. máa wá fowó lọ́mọ fẹ́ mi lọ nìyẹn kọ́ bá ti ilé rẹ̀ kẹ́yọ̀ ó kí mi rí. ògùn yẹmí mi yéèrè lára mi o. èó ire mi ọmọ ire mi. lẹ́gbẹ́ mi ọmọ ire mi o ire mi o. mẹ́dára mẹ́mọ̀sán yèmí gbà mí lọ́mọ. èmi ti ká mọ́ lẹ́rù mi gbọ̀ngbọ̀n kí mọ́mí láwọn iyeye mi. bí mo kọ̀ tí mi rí bí àwùkọ nàìjíríà mi lólóró bàbá mi. èó ire mi ọmọ ire mi. lẹ́gbẹ́ mo ní o ọmọ ire mi. Àkókò ṣẹ̀gíṣẹ̀gí awo orí ògún. àti òrógbè yẹn yìí ọmọ mi. èmi ni èmi. Adéáfọ̀ Ọ̀rúnmìlà. ìbẹ̀lẹ́mù rẹ̀ bá ti làlùmọ́jú etí ibi ọ̀wọ́n pọ̀jù. ó ń la yé àgbépèlé lórí. pédé kan mọ̀mọ́ wo èmi nílé o. èpè wá tán lórí mi nígbà yìí o. lálẹ́ èkó lórí láyé. ibi kan bá rè mí máa gbóhùn mi gbà lọ. omi kì í ro nínú àgbọn. èó ire mi ọmọ ire mi. kí ni ó pelépè fẹ́mi Abíọ́dún Ọmọláwuyì. ẹgbẹ́ mi. sáwéré pèpè. sáwéré pèpè ni ó pelépè fún mi sáwéré pèpè. bí ewúrẹ́ bá fojú ẹ̀yìn. bí ewúrẹ́ bá bojú ẹ̀yìn á fèpè félépè. kí ni ó pelépè fẹ́mi Abíọ́dún Ọmọláwuyì. ọlẹ́kùnkele. sáwéré pèpè ni ó pelépè fún mi sáwéré pèpè. orí wọn já. àní bó bá jẹ́ tèmi Abíọ́dún Ọmọláwuyì lẹ bá ń wí láburú. àkùpá nínú. ẹni dèrú lèrú tọ̀ dandan. èkejì rẹ̀ nígbà mọ́ òun lójú ẹ̀ pọ̀. ọwọ́ ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ nífi náà. tómi lùlù ìbàjẹ́ bọ́lú wọ oníjọ́dún. gbogbo aburú tẹ́ ẹ bá ń lò sẹ́mi Abíọ́dún Ọmọláwuyì. ọdún rẹ̀ ló máa tó lọ. gbogbo ibi tẹ́ ẹ bá ń rò sí Abíọ́dún Ọmọláwuyì. dábò tí í ṣe èmi ẹgbẹ́ bù. ó máa padà sórí olébi kásàsí ó máa padà sórí alásàsí. èó ire mi ọmọ níre mi. omi tá a bá dà sẹ́yìn adìyẹ lára kì í mọ́ lára. kíbi ó máa po níbi kásàsí wọn ó máa padà sórí wọn. gbogbo lẹ́tẹ̀mí Abíọ́dún Ọmọláwuyì bá tẹ̀ ó dàtẹ̀ gbé. ọmọ olùyí ibẹ̀ lọ́mọ lásán ni o. àìfọ̀rọ̀ lé jíjó àìfi ibilẹ̀. ìtọ́jọ́ ọmọ ògùn yẹn mi o. koríko tẹ́ni bá tẹ̀ àtẹ̀gbé. ọ̀ní bá ti bímọ rẹ̀ kẹ́tọ́ ní ìjùkúrú náà o. gbogbo tí n bá ṣe ó dà sí gbé. tí òun yàtọ̀ sí ìmọ̀ láti kìlítìrì láyé mi. ọmọ aráyé ó yẹ ẹ wá máa yọ́nú sí mi Abíọ́dún Ọmọláwuyì. ọyọ́ ló ní ẹ máa yọ́nú sí mi. lórí ni mo mọ̀ èpo lómi. àbèrè ló ní ẹ máa fún rere bèrè mi. ọjà bò. ohun rere làkèrè fi pòjò ohun rere. ohun rere ni ẹ máa fi pè mí Abíọ́dún Ọmọláwuyì. bẹ̀bẹ̀. mo dọmọ lúkẹ́ńkẹ́ mo dọmọ lúgẹ̀ǹgẹ̀. ṣé kọ́ bá dìre ìrẹ̀lẹ̀ náà ẹ ṣe mú dúwẹ́. mo da tẹ́wọ́ gbére ọmọ àgbọ̀n mi règún. ọ̀ní bá ti á. ẹni lẹ́kùn méjì kó fi kankan mi. ẹ̀nà ọ̀sùn. èmi lọmọ olúkẹ́ńkẹ́ ọmọ olúgẹ̀ǹgẹ̀. ọmọ ají fi gbogbo ara kẹ́mikẹ́mi mo da tẹ́wọ́ gbére ọmọ àgbọ̀n mi règún. ẹni lẹ́ja méjì ẹ fi kankan mi. ẹni níre gbogbo ní méjì méjì kó máa fi kankan èmi Abíọ́dún Ọmọláwuyì. mo dọmọ olúkẹ́ńkẹ́ mo dọmọ olúgẹ̀ǹgẹ̀. mo
dájí fún gbogbo ara fẹ́mi mo dá tẹ́wọ́ gbére ọmọ àgbọ̀n mi règún. ẹ̀ka alẹ́. ẹ̀ka alẹ́ nu lẹ́yìn. ọmọdé ilé mo ṣèbà lálẹ́ òní ẹ̀yin àgbààgbà mo ṣèbà lọ́wọ́ yín. mo rí bá gbogbo ajúnilọ kí n tó gorí ètò lálẹ́ yìí. torí tí n ó máa mú sọ lórí ètò lálẹ́ òní ohun tó lágbára gbáà ni. ẹ má jẹun wá fẹnu gbó bí ọwọ́ ń tèmi. n tí n bá sọ tó bá kù díẹ̀ káàtó lálẹ́ òní ẹ máa fọwọ́ wọnú ẹ máa fi yá mi ni. iṣu sísun tẹ́ ẹ rí n kì í hun iná. bàbá pàdé lórí afárá. n tí n bá wí lálẹ́ òní ò gbúdọ̀ hun mí. ní ajá bọ́ lọ́jọ́ ọjọ́ yẹn àwọn bọ́. ẹ̀yin àgbààgbà tí ń bẹ níkàlẹ̀ lálẹ́ òní. ìpè olè ọ̀rọ̀ ọ̀hún lèmi fẹ́ sọ lálẹ́ òní ẹ bá ń fi yòókù kún kó dodidi ni. n tó bá wù tí n bá wí tó bá kù díẹ̀ káàtó ẹ má fi bínú mi ẹ má fi bí mi. ẹ̀yin àgbààgbà tó lódùmarè kólé ayé lé lọ́wọ́. àní ẹ ti ní máa lọ pé kò ní séwu. ewu ò gbúdọ̀ hu mí. aburú ò gbúdọ̀ sèmi Abíọ́dún Ọmọláwuyì. ọmọ yín mo jẹ́ ẹ sáà mọ̀ pé mo ti fobi jẹ́po. nígbà àgbà lérò o jẹ́ mọ̀ yẹn. gbogbo ajúnilọ nínú ilé mo sì bá yín lẹ́ẹ̀kan sí. ọ̀pálábá ọ̀dọ́ ìbò bá. bágbọ́n bá dóko aríbọ̀ olóko. gbọ́dọ̀ tó gbogbo dẹ́. bágbẹ̀ bá dóko wọn aríbà kùẹ̀kùẹ̀. orí bá tẹ lọ ní. àgbẹ̀ tó dóko tí ò rí bá kùẹ̀kùẹ̀ ọkọ ní sáré wọn lójúgun. bẹ́yìn bá ti dá méjì kéèbí fún kínníkínní kúyà. gbogbo ajúnilọ pátápátá Abíọ́dún Ọláwuyì mo wárí fún yín lálẹ́ òní. ìtààmú ló wà rò. ẹ dákun dábọ̀ tèmi ni ẹ máa ṣe. ẹ ká alẹ́ lẹ́ẹ̀kan sí. síbi létí o máa ń dáyé gbọ́. àròtọ̀ ni mo bá wọlé lálẹ́ òní. kò ní ṣaláì rí bẹ́ẹ̀ torí ní tí mo fẹ́ sọ lálẹ́ òní ohun tó lágbára púpọ̀ ni. bàtà ló la dé. ta ló gbadé o. ẹ̀yin bàbá mi nínú ilé ọ̀rọ̀ mi ò ti máa yé yín. nínú eléré ìbílẹ̀ ni ọjọ́ mi lójú o. ẹ ṣe mo dúpẹ́. Olódùmarè ọba. ẹ bá a jà. tó bá jẹ́. gorí ètò lálẹ́ òní Olódùmarè wá kún mi. ibi tó bá wù mí máa gbọ́ mi. Olódùmarè ìwọ ni kó o ṣáájú mi ìwọ ni kó o kẹ́yìn mi lórí ètò lálẹ́ òní. wọ́n ti mọ́lẹ̀ náà o. àgàgà ká yí sẹ́rẹ̀ ọdẹ. ẹni bá ní kíní ń wí kíní ń sọ. àgàgà tó bá. ẹni bá lóun ó dán wò. èmi ni mo ní. má gbẹ̀yìn làgbà lédì dùn. nọ́mbà ẹ̀ dá o. bí ìgbín bá sun yóò fàyà ara ẹ̀ kó ni. ọmọ Ṣàngó. bí ìjàpá bá sun á fàyà ara ẹ̀ kó. èmi Abíọ́dún Ọmọláwuyì ni wọ́n máa rẹ́yìn ọ̀tá wọn ó máa rẹ́yìn òdì. bí kú bá ń pa wọn lẹ́wọ̀rọ̀ ẹ má kà tèmi mọ́ wọn. àyíká lẹ́gùn sóko mọ́gi ilé kíkọ́. ẹnìkan kì í kẹ̀rù mọ́ wọn bẹ̀ ní ṣíṣe. aláǹgbá tẹ ẹ rí ìwọ̀n èèwọ̀ ní àyíká mẹ́ran ọbẹ̀ lórí àtẹ. ọmọ orin eléré ìbílẹ̀. ta ló gbadé ta ló fadé dérí ta ló fadé ni wọn. ìkéké ní lékè omi o òsínbàtà ní lékè lódò. ilé sọ mí dùjòyè lọ. èmi kí n máa lékè àwọn abínú ẹni. ilé sọ mí lẹ. Abíọ́dún Ọláwuyì ni kó máa lékè gbogbo abínú ẹni pátápátá. ẹ̀ka alẹ́ lẹ́ẹ̀kan sí. alárẹ̀ àtẹ̀tẹ̀ ààrùn. gbogbo olóore mi Abíọ́dún Ọmọláwuyì mo dúpẹ́. ọjọ́ bí mi kù sí dẹ̀dẹ̀ báyìí. ẹgbẹ́ lórí oko. Ọlọ́run ọba mo mọ̀ dúpẹ́. kábíyèsí rẹ̀ Ọlọ́run. ilé bá dàbí lé ọ̀gá àwọ̀nà. mélòó lára mi kí ni mo tó kí ni mo já mọ́. ọmọ lórúkọ. síbẹ̀síbẹ̀ Ọlọ́run kọ́ nípa káwọn èèyàn máa fẹ́ tèmi kí wọ́n máa gbárùkù tèmi. dùjòyè lọ. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ èèyàn kọ́ apẹ́ nìkan kan ò ká. Ọlọ́run mo dúpẹ́ o. àwọn èèyàn ti ń fi ẹ̀bùn ọjọ́ ìbí ránṣẹ́ sí mi Abíọ́dún Ọmọláwuyì. gbogbo ẹ̀yin tó Olódùmarè tó lò fún mi mo dúpẹ́ o. lágbára lọ́wọ́ Olódùmarè ẹ̀ ní mànira. ọmọ rẹ o. ẹ ti ga ẹ̀ ní wálẹ̀ láíláí. nínú gbó. ẹyẹkẹyẹ kan lè bá. mo dúpẹ́. Olódùmarè ó bá mi dúpẹ́ lọ́wọ́ ògbó yín pátápátá. ẹ̀rọ jáàlù. ọjọ́ bí ọ̀ǹgẹ̀ ò tí ì dé.
síbẹ̀síbẹ̀ ó fi hàn wípé ẹ ní èmi Abíọ́dún Ọmọláwuyì lọ́kàn ni. Olódùmarè wà nígbàgbé ẹ̀yin náà. Mo dúpẹ́ o, mo mọ̀ lóore. Ọjọ́ ti pẹ́ tí mo ti ní wọn ó sọ. apá lóko mẹ́wàá mi kàn náà o. Mo ní tá a bá rí bí 20 èèyàn níye tí wọn bá fi ní kí n sọ̀rọ̀ nípa Magun àti Tesoo. sínú olúlu. Báwọn bàbá bá ti ń lò láyé àtijọ́ kí nìdí tí wọ́n fi ń lò ó. ilé màmá náà o. Mo ní bá a bá rí 20 èèyàn níye pé wọn ó sọ. ṣìkẹ́lẹ́ ọdún ni. Mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wípé Bíọ́dún Ọmọláwuyì aláàfẹ́ kó o sọ̀rọ̀ yìí. Ó tilẹ̀ jẹ́ pé o ti sọ́rí. ó ṣe mí lórí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a fẹ́ gbọ́ báyìí, a fẹ́ gbọ́ báyìí. bàmí bá. Ẹ ṣé mo dúpẹ́ ìfẹ́ lẹ ní sèmi Abíọ́dún Ọmọláwuyì. bàmí adé ti lóye mi ń gbọ́. Ẹni tá a bá fẹ́ kì í tó orí abẹ́rẹ́. Ṣé ẹ̀rẹ́ ni tá a bá fẹ́ tá a nífẹ̀ẹ́ sí a máa tóbi bí erin lójú ẹni ni. ọmọ tẹkọtà àkójọkújọ dẹ́gẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. ìkọ́ bá ti dẹ́gẹ̀ nílẹ̀ ọ̀dọ̀ nẹ́bọ̀. ó ṣe mí lórí rẹ̀ ṣé mo dúpẹ́. rẹ̀mẹ́ ọmọ òkútù àṣeyìnlẹ̀ o. rẹ̀mọ́ ọ̀gbìn. Kọ́lá Adédèjì ẹ ṣé mo dúpẹ́. ọmọ ewu òtún ọmọ rorò tó. lórí rẹ̀. Ẹ gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu mi lálẹ́ òní. ìjà aládé dádé o. Ọlọ́run ó kún mi lórí ètò. sọmi tó yẹ lọ. aládé àtẹ̀tẹ̀ adé o. ilé sọ mí ni mo jẹ. ìjà aládé adé o. Ẹ̀gbọ́n mi Adéwálé Adékànbí. aládé àtẹ̀tẹ̀ adé o. Mo kí yín ẹ káalẹ́ o. Màmá mi Mariam Afọlákẹ́ mo kí yín ẹ káalẹ́. Abísọ́lá Abọ́dúndé ìyá mi dáadáa mo kí yín o. Latif Ọmọnìyí Àṣòro bíbí ọ̀rọ̀ àná. Mo kí yín ẹ káalẹ́. Sànyà Olúwafẹ́mi fresh. Mo kí yín dáadáa o. Oyèfẹ̀sọ Abíọ́dún Túndé mo kí yín. Adépọ̀kọ̀lá. Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Lukman. Gbogbo mi. Mo kí yín dáadáa. Gbogboọlá. Títí ni. Ọ̀gbẹ́ni Kúnlé Fálẹ́tì mo mọ̀ kí yín. Gbogbo yín mo kí wọn ò lólódì kọ̀ọ̀kan. Bí wọn ò bá dárúkọ yín ẹ má bínú. Omi kọ́ bá pàdé orí ìṣó rẹ̀. Ẹ jẹ́ ẹ máa lọ sórí ètò ní tààràtà bá a bá débiṣẹ́ ṣíṣe là á ṣe é adébíṣẹ́ mọ̀ sí àgbà ọ̀lẹ́ni. Àwọn Yorùbá ló sọ bẹ́ẹ̀ o. Ní ó gbẹ̀kẹ̀. Kì í ṣèmi Abíọ́dún Ọmọláwuyì ni mo wí. Omi kọ́ bá ti pàdé orí ìṣó rẹ̀ láyé mi. Èmi ò mú mi ṣó lórí. Lórí ètò tó lọ mo mọ̀ béèrè àwọn ìbéèrè kan tí mo ní ká ẹ wá ìdáhùn sí. Ọ̀pọ̀ èèyàn náà ló gbìyànjú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá òun ló dáhùn ìbéèrè ọ̀hún. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Àgbàdo olóore. Ọ̀gbẹ́ni Augustine Adégurusi. Lọ́lé ò lọ. Bàbá yà máa jọ mí lójú gbogbo ìbéèrè mi ni wọ́n máa ń gbìyànjú láti dáhùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá yìí gbọ́ Yorùbá dáadáa. Mi jẹ́kẹ́. Ṣèbí lílọ ní ọlọ́kẹ́ o. Olújídé láti USA, United States of America. Ọ̀gbẹ́ni Olújídé mo kí yín ẹ ṣeun. Kíkún wọn lójú. Àwọn náà máa dáhùn ìbéèrè mi dáadáa. Tó bá gbàgbé olóò. Màmá mi ẹni Ọlọ́run mọ̀. Ọdẹ sọ̀rọ̀. Ìyá dáadáa. Ojú ẹgbẹ́ náà. Mo kí yín wà jíǹde àrò máa jẹ́. Apá ló kọ́ màmá mi kan òun bàbá wa. Ọ̀gbẹ́ni Afọlábí láti Èkìtì. Olóore. Àwọn kan ló gba ìbéèrè tó lọ. Mo ti fi ẹ̀bùn wọn ránṣẹ́ sí wọn o. Bákan náà, òun ló jẹ́ wípé ìbéèrè tí mo tún béèrè ní orí ètò tó kọjá yìí wọ́n gbìyànjú dáadáa. Lórí ìṣó. Wọ́n gbìyànjú gidi ní ká mú tẹ̀gàn fún o. Pípẹ́ ni ó bẹ̀ ké o. Pípẹ́ ni ó bẹ̀ ké o. N tó kàn bẹ́ẹ̀ ni wípé ẹnìkan ti gba ìbéèrè ọ̀hún ṣáájú káwọn ó tó dáhùn. Pípẹ́ ni ó bẹ̀. Ta lẹni tó gba ìbéèrè mi lọ́tẹ̀ yìí? Pípẹ́ ni ó bẹ̀ ké o. Ọ̀gbẹ́ni Móyè. Tó bá gbà. Àwọn ló gba ìbéèrè mi. Lọ́ọ̀ni ó lọ. Ọ̀gbẹ́ni Móyè bẹ́ẹ̀ bá ń gbọ́ mi gbẹ́tò yìí. Àtàpá. Ẹ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò kájọ sọ bẹ́ẹ̀ ṣe gba ẹ̀bùn yín. Àtọ́sọmọ lórúkọ o. Àwọn ò gbàgbé olóore náà. Ẹ jẹ́ n sáré dá àwọn ìbéèrè ọ̀hún ká máa tẹ̀síwájú lórí ètò lálẹ́ òní. Gbogbo Ìbéèrè àkọ́kọ́. proudly fẹ́. Mo lọ́dẹ tí ó perin kó tọ́jú egbé. Olóríire. Èyí tí ó pẹ̀fọ̀n kó tọ́jú àjàbò. Ọdẹ tí ó pa túrùkù kó má ṣàfihàn ojúgun. Lábẹ́ àpò. Wọ́n á ní kẹ́ ẹ ṣàlàyé ìpèdè.
ọdẹ tí ó pè ní kó tọ́jú ègbé. Ara agbára àwọn bàbá wa tí wọ́n máa ń lò nígbà ogun bá léwu ni wọ́n ń pè légbé. Ègbé yìí gẹ́gẹ́ bí orúkọ ara rẹ̀ ni yóò gbé èèyàn kúrò láti ibìkan sí ibìkan ni. Ó dàbí ìgbà tí èèyàn bá wọkọ̀ láti Òṣogbo tó wọkọ̀ lọ Ìbàdàn. Ìgbà ègbé bó ṣe máa ń ṣiṣẹ́ lásìkò tí ewu bá dé tó lè wu onítọ̀hún, àwọn ewu tó lè mú ẹ̀mí dání, òun lè gbé yóò palẹ̀ onítọ̀hún mọ́, yóò gbé kúrò níbi ewu. Ṣé ẹ wá rí erin sẹ́mọ̀ wípé ẹran abìjà ni? Kí ìbọn kan tó lè pa ẹrin ọ̀nà ó jìn. Ṣé ẹ sì mọ̀ wípé ìbọn tí wọ́n ń lò láyé àwọn bàbá wa, àwọn ìbọn pòòpòò, àwọn ìbọn sakabula tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa tún kì ní. Lóòótọ́ ògùn báǹkì ń bẹ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kì í ṣe gbogbo ọdẹ ló ní ògùn báǹkì yìí. Kọ́dẹ ó tó kí ẹ̀tù sínú ìbọn, kí wọ́n tó fi ajẹ̀lé, kí wọ́n tó fi àyálé. Erin ó ti pa onítọ̀hún dànù. Ìdí rèé tí ọdẹ tí ó perin ó fi ní láti ní ègbé, torí bó bá nira pátápátá tí erin bá tó kojú ìjà sọ́dẹ ọ̀hún, ègbé ni ó gbé ọdẹ ọ̀hún kúrò níbi tí ìṣòro yìí wà, tí ó gbé síbi tí ò ti ṣewu. Ìdí rèé tí wọ́n fi ní ọdẹ tí ó perin kó tọ́jú ègbé. Èyí tí ó pẹ̀fọ̀n wọn ní kó tọ́jú àjàbò, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni à ń pè lájàbò? Ara agbára àwọn bàbá wa ní àjàbò. Òní gbani lọ́wọ́ ẹni tó ju ni lọ. Nígbà táwọn tó ju ni lọ tí wọ́n bá dì káká, tí wọ́n dì kúkú, tí wọ́n fẹ́ ṣe onítọ̀ ní jàǹbá, bó ti wù kí wọ́n ó pọ̀ tó, bó ti wù kágbára ọ̀hún ó tó, àjàbò kò onítọ̀ yóò onítọ̀ ní ó borí wọn. Ẹran abìjà ní ẹfọ̀n, àbí bẹ́ẹ̀ kọ́? Bí ìbọn bá ba ẹfọ̀n tí ìbọn òun ò pa lẹ́sẹ̀kẹsẹ̀, bí ẹran ẹfọ̀n bá fi gbìjà, ẹni orí yẹ ó dilé. Kódà ikùn ẹfọ̀n tẹ́ ẹ rí un, bí ẹfọ̀n bá fi fọn ikùn mú ẹ fara, bó bá kan èèyàn lára, ibẹ̀ ó bò fẹ́lẹ́fẹ́lẹ́ bíi pé wọ́n domi gbóná sí i lára ni. Sẹ́ẹ̀rì wípé ọdẹ tí ó pẹ̀fọ̀n ó nílò àjàbò. Ìdí rèé tí wọ́n fi ní ọdẹ tí ó pẹ̀fọ̀n kó tọ́jú àjàbò. Wọ́n lọ́dẹ tí ó pa túrùkú kó má ṣàfihàn ojúgun. Ọ̀pọ̀ ẹ̀dá lè máa béèrè wípé èwo ló tún ń jẹ́ túrùkú. Ẹlẹ́dẹ̀ ẹ̀gàn ni túrùkú. Ó dàbí ẹlẹ́dẹ̀ ẹlẹ́mu náà ni. Ṣùgbọ́n ṣe wá rí ẹyin túrùkú, a máa jáde lẹ́gbẹ̀ẹ́ bí bó bá ti tóbi dáadáa, a jáde lẹ́gbẹ̀ẹ́ bí yóò ṣe kọ̀rọ̀wọ́ bí à ń kọ́rọ́. Ṣé rí ẹyin yìí ó wà lára ohun tí túrùkú tó fi máa ń jà. Bí ẹran yẹn bá gbìjà tán, gbọ̀dẹ́ bá yìnbọn lù ú tí ó tètè kú, bó bá gbìjà tán, ojúgun onítọ̀hún, ojúgun ọdẹ yìí ò ní ó máa sọ. Bó bá fi kí eyín bọ̀ tó kí eyín ìbò ojúgun yìí tó bá fà á pàrà báyìí, yóò yọ ojúgun ọ̀hún jáde ni. Ìdí rèé tí àwọn bàbá wa fi ní ọdẹ tí ó pa túrùkú kó má ṣàfihàn ojúgun. Ìdáhùn sí ìbéèrè alákọ̀ọ́kọ́ nu. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Múre òòrè wúre kọ́ bá wà mí bọ̀ mú mu forí mi, ó parí ẹgbẹ́ mi mú mu. Mo ní kí ni orúkọ ohun tí Ṣàngó ń lò láti jà? Bí Ṣàngó bá fẹ́ jà, fún àpẹẹrẹ, bóyá ẹnìkan jalè níbì kan ní ìsìn, àwọn lọ bá àwọn oníṣàngó wípé a ti bẹ̀ wọ́n títí wọn ò jẹ́wọ́ o. Ẹ bá wa rán Ṣàngó sónítọ̀hún kó ṣe é bọ́sẹ̀ tí í ṣojú. Bí a bá kóṣẹ́ ìjọ tán, tí àrá sán gàràràràràràrà, ara ẹni tó jalè òun ni àrá yìí ó ti lọ dún. Kí ni ó lọ́dún lára onítọ̀hún? Ohun tí Ṣàngó fi ń jà gangan ni. Ohun tó fi ń jà òun ni wọ́n ń pè lẹ́dùn àrá. Òkúta kékeré báyìí ni, a máa dán lára rọ́tọ́rọ́tọ́ báyìí. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Bí òkúta yìí bá ń bọ̀ àwọn tó ti rí rí dáadáa, iná a máa yí òkúta yìí ká, yóò wá dàbí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń. Ibi tó bá bọ́ọ̀lù, kábíyèsí rẹ̀ Ọlọ́run, nǹkan ó bàjẹ́ ńbẹ̀. Àwọn Yorùbá tiẹ̀ máa ń sọ pé sọ sí mi kí n hàn, kì í ṣe bí ẹdun àrá, kì í ṣòkò tí Ṣàngó bá jù. Bí èèyàn bá hàn olúwa rẹ̀ ó dọ̀rùn àṣàǹtẹ̀. Ìdáhùn sí ìbéèrè ẹlẹ́ẹ̀kejì nù o. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Mo ní gbogbo igi ló wọ́wé nígbó. Kí lorúkọ igi kan ṣoṣo tí kì í wọ́wé?
igi ọ̀pẹ ni o. bá tẹ mẹ́rùn sọ ẹ̀bẹ̀ la. bí gbogbo ginigbó bá wọ́wé ẹ̀ lè rí igi ọ̀pẹ kó wọ́wé ní tiẹ̀ láíláí. ibi bọ́lọ̀ ti dànù. ọ̀run lé bẹ́ẹ̀ lágbára yà yìí sí o. ìmọ̀ wọlé àtúmí kí n tó máa tẹ̀síwájú ṣé kí n ju káàdì ìpè. mi síbi mẹ́ lọ. ó dá ẹjẹ́ ń ju káàdì ìpè lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà 500 naira. ọ̀lẹ́kálukú ní màmá bó o ní ká ṣe sí èwo ní ká kọ́kọ́ jù o. mi dé o. ó dá ẹ̀yin tẹ́ ẹ bá ń lo glo ẹ bá mu. wúre òwúre bó bá jẹ́ glo lẹ́yìn ń lo ẹ mú. òwúre. ṣé ẹ ti tẹ̀ ẹ́. kọ́ba wa mi bọ̀ mọ̀ mọ̀ fórí mi. ìrọ̀lẹ́ ẹgbẹ́ mi mọ̀ mọ̀ jò mọ̀ wí padà gbà. ọlọ́run ló mọ iye wákàtí tá a lò lórí ètò lálẹ́ yìí. bóyá a sì ní sọ parí ni bóyá a gé pété. ṣé ẹ ti tẹ̀ ẹ́. 46 àwúre 43 wúre kọ́ba wa mi bọ̀ mọ̀ mọ̀. 67 ó parí ẹgbẹ́ mi mọ̀ mọ̀ jò mọ̀ wí padà. 29 05 kẹlẹ́ o ọ̀kẹ́kẹ́lẹ́. 26 kẹlẹ́ o ọ̀kẹ́kẹ́lẹ́. 501. kẹ́gùnlá igi. ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí o. kẹlẹ́ o 464 ọ̀kẹ́kẹ́lẹ́ o. 367 ìmùlẹ̀ ọ̀kẹ́kẹ́ o. 290 ọ̀kẹ́kẹ́lẹ́ o. 526 ọ̀kẹ́kẹ́lẹ́ o. 501. ọ̀kẹ́kẹ́ o ọ̀kẹ́kẹ́lẹ́. ẹ̀gbọ́n mi yìí fẹ́ sọ Abíọ́dún tún dé ẹ ṣeun wọ́n ti tẹ̀ ẹ́ jáde. kẹlẹ́ ọ̀kẹ́kẹ́lẹ́ o ọ̀kẹ́kẹ́. ilé múlẹ̀ ọ̀kẹ́kẹ́ o ọ̀kẹ́kẹ́. ilé múlẹ̀ ọ̀kẹ́kẹ́ o ọ̀kẹ́kẹ́. kí ni Yorùbá ń pè ní tẹ̀sọ́? ọ̀kẹ́kẹ́ o ọ̀kẹ́kẹ́. ilé múlẹ̀ ọ̀kẹ́kẹ́. kí ni à ń pè ní tẹ̀sọ́? ọ̀kẹ́kẹ́ mo di kí àgùnlà. àwọn bàbá wa gbọ́ púpọ̀ púpọ̀. àgùn mi. ṣe rí nígbà láéláé láyé àtijọ́ títí dòde òní náà ó sì ń bẹ o. ọ̀kẹ́kẹ́lẹ́ o. ẹni bá ń wá yóò rí. ọ̀kẹ́kẹ́lẹ́ o ọ̀kẹ́kẹ́lẹ́. ilé múlẹ̀ ṣe rí tẹ̀sọ́ yìí ọ̀kẹ́kẹ́lẹ́ o. ó dàbí ìgbà tí akọ́lé tó wá jẹ́ wípé tá a bá ti ń jáde ilé tá a kọ́ yìí à á tilẹ̀kùn à á hà ní àgádágodo à á sì máa jáde lọ kí nìdí tá a fi ń tilẹ̀kùn iṣẹ́ ní ṣebí torí kó lè mọ̀ wọlé ni bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni tẹ̀sọ́ rí. lùmọ̀ gan. ṣe rí tẹ̀sọ́ yìí báwọn bàbá wa bí wọ́n bá ti ṣàkíyèsí wípé bóyá ọmọ tí wọ́n bí bí wọ́n bá ṣàkíyèsí wípé bọ́mọ yìí ṣe ń ṣèdí wéréke yìí ó dàbẹ̀ pé yóò fẹ́ yàn dídí ẹ̀ mo dé Èkìtì mo dé. tàbí kí wọ́n rí wípé bóyá ọmọ wọn obìnrin ó ń sátẹ̀lé ọkùnrin púpọ̀ wọ́n wá kó àwọn iṣẹ́ ìjọ. gẹ́gẹ́ bí ìwádìí mi ti fìdí ẹ̀ múlẹ̀ mo ṣe mi o mo ṣe mi o mo ṣe mi o. wọ́n lè ní kí n ó lọ wá ìdá ojú bàtà yí o mo ṣe mi o mo ṣe mi o mo ṣe mi o. kí wọ́n ó wá ifá òkété kan mo ṣe mi jẹ̀bi ló yàn mí tán ní orí o. àtàwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ míì mo ṣe mi òun ni wọ́n fi pẹ̀lú iṣẹ́ yìí o mo ṣe mi. bí wọ́n bá yìí ṣiṣẹ́ yìí tán ṣe mi kí mi lù yí bí tán. mo ṣe mi o mo ṣe mi. obìnrin tí wọ́n bá lò fún ṣe rí ojú ara obìnrin bẹ́ẹ̀ mo ṣe mi kí mi lù yí bí tán ní o. ní gbogbo àkókò náà kò ní wúlò fún nǹkan kan mọ́ ju pé kó fi tọ̀ kó sì fi ṣe nǹkan tí àwọn obìnrin máa ń ṣe lóṣooṣù lọ. mi pàkọ́lé o lè mú rẹ o. n tí mò ń sọ ni wípé ọkùnrin kankan kò ní lè gun orí irú obìnrin bẹ́ẹ̀ láíláí fún àbàdà. ṣe kulé mo ti ṣe kọ́. ọní kódà báwọn bàbá wa bá ṣàkíyèsí wípé ìyàwó tí wọ́n fẹ́ sínú ilé gan ṣe kí n má. ni wọ́n bá ṣàkíyèsí pé ó ń yàlé níta wọ́n á máa lo tẹ̀sọ̀ fún o ṣùgbọ́n ṣe rí irú tẹ̀sọ̀ tí wọ́n ó lò fún dídán lé mọ́tò ayẹyẹ bẹ́ẹ̀. kábíyèsí rẹ̀ ọlọ́run ṣùgbọ́n yóò jẹ́ bí ìbejì ṣe mọ̀ wípé fàmí ń fà ọ́ lẹ́wọ̀n méjì ń fara wọn. ọmọdé kò dénú láyé. bí wọ́n bá parí iṣẹ́ yìí tán dídán o. wọ́n lè ní kí wọ́n lọ wá àgbà kọ́rẹ́ rọ̀dà o. wọ́n ní kí wọ́n lọ wá ewé àlùrọ dánlú kú o. kí wọ́n wọ́ odidi àgbọn kan tó bá lómi inú dáadáa. àwí pé dídán lú kú o. àtàwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ míì ilé ayé gbà bí wọ́n bá ṣiṣẹ́ yìí tán kú ayé o. mo ṣe iṣẹ́ ni wọ́n wá fi bá obìnrin wọn lájọṣepọ̀ mo ṣe mí o. bí wọ́n bá ti ṣe é mo ṣe mí kí mi lù wá bí. ọlọ́run gbọ́ mo fi gbogbo ọwọ́ ẹ̀ sọ̀yà. mo ṣe mí o. orí mi o mo ṣe mí o. mo ṣe mí. ìwo méjì ò gbúdọ̀ wọ ìwo ẹ̀tù ìka méjì ń wọ̀ wọ ẹ̀tù èèwọ̀ ni ìka méjì ò tún wọ̀ wọ ẹ̀tù láíláí wọ́n o. àwọn nìkan
ni wọ́n lo orí ọ̀fẹ́ láti bá irú obìnrin bẹ́ẹ̀ sùn títí tí ó fi jáde láyé. mo dúpẹ́ lọ́lọ́run lódùmarè ọkọ̀ o èṣe yé mi kọ́kọ́ fún mi léra wọ. Tesoo ẹ̀ pọ̀ lóríṣiríṣi àwọn míì ń bẹ tó jẹ́ wípé bá tẹ̀mí ra ọmọ lọ. bí ọkùnrin bá fi gbìyànjú láti bá obìnrin tí Tesoo ń bẹ lára rẹ̀ ní àjọṣepọ̀ ọba o ẹ ṣe bó bá fàdà ti fẹ́ gun orí rẹ̀ báyìí yóò máa bìlé lórí ni. gbogbo ọba mi ti kú kọ̀tẹ̀ mọ́lẹ̀ bóra o. àwọn míì sì ń bẹ tó jẹ́ wípé lọ́wọ́ bó ti wù ká rọ ọkùnrin ọ̀hún ó le tó nígbò bá dọ́dọ̀ obìnrin yìí ara rẹ̀ ó wálẹ̀ ni. ẹ ṣe babaláwo àwọ̀ mi o. ẹ bá wí kí mi wórí eku kí mi wórí ẹja kí àkàn kẹ́mi yá kókó ń. ara rẹ̀ ó wálẹ̀ ni kò ní lè bárú obìnrin bẹ́ẹ̀ lájọṣepọ̀. mi ara ohun táwọn baba wa ń lò láyé àtijọ́ nìyí mi dẹ̀ rórí ẹja láti dáàbò bo ìyàwó wọn àtàwọn ọmọ wọn tó jóbìnrin. ọmọ lọ. bí wọn bá wá ṣiṣẹ́ yìí lọ́lọ́run lódùn. ọ̀pọ̀ èèyàn máa béèrè wípé bẹ́ẹ̀ni tó ṣiṣẹ́ ọ̀hún bá wá fún kọ́. ọmọ ló fún mi lé. ẹ ṣeun fún béèrè yín. òmùṣe mi. àwọn baba wa náà gbọ́n. ṣé mi o òmùṣe mi o òmùṣe mi. wọn àyè fi bá ìyá ọmọ dá o mi ló wà torí wọn mọ̀ wípé obìnrin ò ní gògóńgò. mi o òmùṣe mi o. wọn wá ọ̀rẹ́ wọn kan tí wọ́n gbára léra wọn dáadáa. ọ̀rẹ́ wọn kan tí wọ́n lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé tèmi nẹ́ni. ó yá òkú àwọn ọ̀rẹ́ múlẹ̀ àbínú ni yóò. wọ́n wá sọ àṣírí yìí fún un. àìbá mọ̀ òkú ikú òdọ́jú àrùn òdóṣù. òwe àbínú ni. táwọn bá ṣe bẹ́ẹ̀ táwọn gbèsè ṣáájú àkókò tó mẹ́ ó lọlé ọkọ. èrùkọ dádì ròǹkò. orí mẹ́tọ̀ọ̀bá o. nǹkan báyìí báyìí ń bẹ níbi báyìí. ọ̀pọ̀ pẹ́ báyìí ni kò ṣe báyìí ni kò ṣe. fún kábíyèsí rẹ̀ ọlọ́run. àgbàgbà o. kí nìdí táwọn bàbá wa fi ń ṣe bẹ́ẹ̀. ṣé ẹ rí ìbálẹ̀ òun ó ju àwọn bàbá wa lójú púpọ̀ púpọ̀. ìbálẹ̀ táwọn ò kàkún lóde òní ònà o. ó ṣe pàtàkì púpọ̀ sáwọn bàbá wa. ikú ṣe ní túbọ̀ tó. ọmọbìnrin tí wọn bá fẹ́ ń gbà náà tí wọn ò bá nílé. mo ti dúró kó kẹgbẹ́ bọ́. ìtìjú gbáà ni ìdójútì gbáà ni. ọ̀ràn mi. ìdójútì ní fáwọn òbí tó bí Ìwọ̀n. ìtìjú ní fóun fúnra rẹ̀ gan-an lára. yá o kò. yá o sẹ́rí Tesoo yìí àbínú ni yóò. ìfipábánilòpọ̀ náà ń bẹ láyé ìgbà náà kò kà pọ̀ bí tòde òní ni. bí Tesoo ẹ̀ bá ń bẹ lára obìnrin a máa káwọ́ ìfipábánilòpọ̀ gan pẹ̀lú. kò ṣe. yá àwọn bàbá wa ṣe dáa bí wọn ò ṣe dáa ìmọ̀ yá o kò. kábíyèsí rẹ̀ ọlọ́run. inú ni yóò. àwọn bàbá wa ò gọ. kò ṣe. yá o kò. ibi mò ń lọ lálẹ́ òní sì jìnnà. ìbá ní ká máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan ni. kò ṣe. ṣùgbọ́n nítorí ìjọba àkókò àti dátà ẹ o ọ̀gẹ́gẹ́. ní lè ṣe bẹ́ẹ̀. gẹ́gẹ́lẹ́ o ọ̀gẹ́gẹ́lẹ́. ilé múrí dọ̀gẹ́gẹ́ o. ọ̀gbẹ́ni Kéèyànlá ẹ ṣé mo dúpẹ́ mo rí yín bẹ̀ wọ́n. ọ̀gẹ́gẹ́lẹ́ ọ̀gẹ́gẹ́. fún ànáwó sí mi lọ́jọ́ gbogbo. ilé múrí dọ̀gẹ́gẹ́ o. ọ̀gẹ́gẹ́lẹ́. ẹ jẹ́ ń kú lórí Tesoo. ilé múrí dọ̀gẹ́gẹ́ o. ẹ jẹ́ máa lọ sórí Magun tí í ṣe bàbá Tesoo. ilé múrí dọ̀gẹ́gẹ́ o. ilé múrí dọ̀gẹ́gẹ́ o. ìpàdé dàgbò mú ni mo jábọ̀ rúrú. kí n tó máa lọ sórí Magun jàre o òun ní mú ni mo. ṣe rí lóde òní. àwọn ọmọge wa tẹ̀ ń wò ó ilé múrí dọ̀gẹ́gẹ́ ti ń ṣe tójú ògbúdọ̀ rí ohun tétí ògbúdọ̀ gbọ́. o. púpọ̀ nínú wọn ń bẹ tó jẹ́ wípé ọ̀gẹ́gẹ́lẹ́ o. Tesoo tá láwọn bàbá wa ni wọ́n ń lò ó láti fi sọ ọmọ wọn ìyàwó wọn yìí. ọ̀gẹ́gẹ́ àgùn. àwọn fúnra wọn máa ṣe sára láti fi gbowó lọ́wọ́ ọkùnrin. ọ̀gẹ́gẹ́lẹ́ o. ẹ pé bíi ti bó o. ilé múrí dọ̀gẹ́gẹ́ o. ọ̀gẹ́gẹ́lẹ́. Àjàyè ni orí mi máa gbé lógun o. Àjàyè ni mo jẹ́. Orí mi. wọ́n gbà fọkùnrin láti fẹ́. Orí mi máa gbé wọ́n lógun. máa gbowó lọ́wọ́ rẹ̀. Orí mi máa gbé lógun o. Àjàyè ni mo wọ́n bírú ọkùnrin bẹ́ẹ̀ bá lóun fẹ́ bá wọn ní nǹkan kan pọ̀. jẹ́. Àjàyè. wọn ò ní jà á níyàn. Àjàyè ni mo jẹ́. Orí mi nígbà máa. wọn bá jọ wọnú ilé tí wọ́n dórí ibùsùn. Orí mi máa gbé lógun o. nǹkan ọmọkùnrin tó ti ń gbéṣẹ́ dáadáa yóò bá daṣẹ́lẹ̀. Àjàyè ni mo ọ̀pọ̀ ọkùnrin ó rò pé bóyá òun lòún níṣòro. Àjàyè ni mo jẹ́. Lẹ́lẹ́kọ̀ọ́ ló bá láyà. Èwì ọdún òkè. Kí mi nǹkan ń bẹnu ayé ìrírí ni Yorùbá pè lágbà. gbé lógun o. Àjàyè ni mo jẹ́. Orí mi máa gbé
gbé sókun. mo fi gbéra mi ga mo ní ìrírí díẹ̀ nínú ayé yìí. ìbẹ̀bẹ̀ lẹ́ni ṣáájú lé o. ìbẹ̀bẹ̀ ló lójú. ẹ jẹ́ n sako dínà bẹ̀ wọn. ìdọ́jà o. ajá kò lórí ibẹ̀ wọn. ẹ jẹ́ máa lọ sórí Magun. ọ̀kẹ́ mọ báyìí ló. kí là ń pè ní Magun? orí mi máa gbé sókun. orí mi máa gbé sókun. gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ ni ẹ dúró. Magun. bàbá ni o má gùn tó o bá gùn ojú onítọ̀hún ó rí nǹkan. ó lèkìtì o ẹ máa mẹ́kìtì lọ o. ṣe é rí yọ̀ tẹ́ ẹ rí mu. máa bókun lọ àmàlú. bí yọ̀ bá bàjẹ́ iyọ̀ á máa domi ní. alẹ́ èkìtì máa bókun lọ. ṣùgbọ́n báwọn bàbá wa bá ń sọ fún yẹn wípé má ṣe o bó o bá ṣe é o kàn dín nínú yọ̀. máa bókun lọ. bó bá ti di pé èèyàn ń rí dín nínú yọ̀. bókun lọ kó. ṣé ìtumọ̀ rẹ̀ yé yín? bókun lọ. èkìtì máa bókun lọ àmàlú jàù náà lèkìtì o. Magun lágbára púpọ̀. èkìtì máa bókun lọ àmàlú jàù náà lèkìtì o. Magun wípé má gun obìnrin mi má gun ìyàwó mi má bá obìnrin mi lájọṣepọ̀ má bá ìyàwó mi lájọṣepọ̀. tí Magun ń sọ nù. èkìtì máa bókun lọ àmàlú jàù náà lèkìtì. obìnrin tí wọn bá lé ní Magun. èkìtì máa bókun lọ. iyò náà. ọkùnrin kọkùnrin tó bá kọlu irú obìnrin bẹ́ẹ̀. alẹ́ èkìtì máa bókun lọ. iyò ogun. tonítọ̀ ń tan nínú ayé. máa nà. alẹ́ èkìtì máa bókun lọ. iyò ti ṣàfàrà mẹ́ni. bó o ní Magun sì wá ń ṣiṣẹ́. máa bókun lọ àmàlú jàù náà. oríṣi Magun wo ló wà. alẹ́ èkìtì máa bókun lọ. nílò ní kákàlẹ́ yín adípèlé. àmàlú jàù náà lè. ibi èèyàn bá rìn mọ́ ní òrì mọ́ lórí ọ̀rọ̀ Magun. máa bókun lọ. Magun lágbára púpọ̀. orí mi máa gbé sókun. ṣe é rí bí Magun bá ń bẹ lára obìnrin. orí mi máa gbé sókun. bí ọkùnrin bá ti lè gun orí irú obìnrin bẹ́ẹ̀ ó ti lu Magun ọ̀hún. orí mi máa gbé sókun. kì í wá sí gbogbo Magun ní pa ni. gbé sókun. kì í ṣe gbogbo Magun ní ṣiṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. gbé sókun. àwọn Magun kan ń bẹ tó jẹ́ wípé béèyàn báyìí lù ú ó lè jẹ́ Magun má jáde ẹni. Kúrẹ́ kan bá wà mí bọ̀ mú. ọ̀pọ̀ èèyàn ni ó máa wò wípé táwọn bá ti lu Magun táwọn mọ̀ páwọn lu Magun. Bàdà. sẹ́yìn owó àmọ̀ pé ó ń lu Magun. bó o bá tiẹ̀ wá mọ̀ ńkọ́. béèyàn bá mọ̀ pé ó ń lu Magun ó jẹ́ má jáde yẹ. ọ̀pọ̀ èèyàn ó máa sọ wípé àwọn ò sì ní jáde yẹ. mọ̀ tara rẹ Ọlọ́run gbọ́. torí n tó jẹ́ ìwọ rẹ̀ ń òní ó máa wù ọ́ jẹ ní gbogbo ọjọ́ ayé. béèyàn bó bá ṣèṣì fẹnu kàn án kódà bó bá jẹ́ má jadìyẹ lèèyàn lù bí wọ́n bá ṣe adìyẹ sínú ọbẹ̀ ẹ máa wo ibi tó lágbára dé o bí wọ́n bá ṣe adìyẹ sínú ọbẹ̀ tó lóore ọ̀fẹ́ láti jẹ lára adìyẹ ọ̀hún ṣùgbọ́n tí omi ọbẹ̀ ọ̀hún tó kàn ọ́ lẹ́nu má lè oṣù sí onítọ̀hún ó jẹ́ pé Olódùmarè. àwọn míì ń bẹ má jẹ lánìí ọjọ́ èèyàn bá fi fẹnu kan ọbẹ̀ lá ó lukú dẹnu ikú ni kì í sàrùn. àwọn míì ń bẹ má fodò ni bẹ́ẹ̀ èèyàn bá fi gba odò kọjá kódà kó jẹ́ mọ́tò ló gbé èèyàn gba orí odò ọ̀hún onítọ̀hún ó sọdá. àwọn kan ń bẹ má fo gọ́tà ni bó bá yìí la ẹsẹ̀ tó dá gọ́tà kọjá onítọ̀hún sọdá sájú lé ọ̀run nù. oríṣiríṣi ni. àwọn kan wá ń bẹ tó jẹ́ wípé bẹ́ẹ̀ èèyàn bá tún wá jẹ àwọn èèwọ̀ rẹ̀ tán yìí. èèyàn ẹ̀sẹ̀ wá ṣiṣẹ́ tó yẹ kó ṣe lára èèyàn. ó lè jẹ́ pé òkìtì lèyìn ó ta bẹ́ẹ̀ èèyàn bá tà kínní tó tà kejì. ó bá ìtà kẹta. ikú dé. ọjọ́ ẹ bá rọ́pọ̀ ló tó kàkà ikú ló dé. ikú dé nù. ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní bí ọdún bíi 5 àbí 6 sẹ́yìn ní ìlú Ilé Ifẹ̀. òyìnbó ní mọ́tò mi o. bàbá yìí iṣẹ́ ọdẹ ló ń ṣe. tọ́dílà. kì í ṣàwọn ọdẹ tí ń dẹgbó o àwọn ọdẹ tí sọ àárín ìlú tí sọ àárín ìgboro ni. àná èyí lọ́rọ̀ máa wọlé. wọ́n ń ṣe patí láyé agbègbè ibi tí bàbá yìí ti ń ṣiṣẹ́. ọ̀nà ẹ̀fọ́ lọ́mí lọ́mọ̀mọ́ ẹ̀ apẹ̀nà ẹ̀fọ́ mi dá o. wọ́n wá gbé ìrẹsì fún wọn wọ́n tó bíi 4 lórí ìjókòó lọ́jọ́ náà. wọ́n wá gbé ìrẹsì fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin. oníjẹ́ ní abẹ lọ́wẹ́ o. adìẹ òní wọ́n fi sórí ìrẹsì ọ̀hún. àwọn bébùrà àbúrò mi dá. Ọlọ́run o àṣẹ ọ̀kan nínú àwọn bàbá yìí àṣọ ti lukú dẹ Magun ń bẹ lára rẹ̀ tí ó mọ̀. wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹun.
ṣe rí bó ti mú ìtàn adìyẹ tó ń bẹ lórí oúnjẹ rẹ̀ tó gbé sẹ́nu tó gé díẹ̀ jẹ́ ń bẹ̀ báyìí àtòrí ìjókòó tó wà ló ti di wùrùrù ó ta òkìtì ní látòrí ìjókòó mọ́rọ́ tí ń ṣí báṣọ wọ́n ti hàn jọ jòkó tètè máa ń tó ń ṣẹlẹ̀. délé ọmọ àdó yúnífẹ̀ lọ́mọ máa wà o. ó ti balẹ̀ ló tún gbìyànjú ó tún tẹ lẹ́ẹ̀kejì àwọn àgbààgbà tí ń bẹ láàrin wọn mọ̀ wípé kíní ti yíwọ́ epo rẹ̀ òkun wọ́n gbìyànjú láti dìímú pàpà kókó ẹ̀yìn kọ́ yìí ó ta ìkẹta o nígbò tẹ̀kẹta ẹlẹ́mìí gbà á. lórí rẹ̀ máa gbé sókun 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 lórí rẹ̀ máa gbé sókun. mélòó ni ká kàlẹ́yìn adépèlé ẹnìkan ń bẹ tó súnmọ́ mi bíi ká sọ́rùn òyìnbó ẹlẹ́rìn bàbá lẹni tí mò ń wí òun ló jẹ́ sí mi. oúnjẹ mọ̀lẹ́bí mi dáadáa ni gbogbo ẹnu ni mo fi ń sọ lálẹ́ yìí. mo dún fún mi láyọ̀ mi òkun bàbá yìí náà lu mágùn ni. òkun náà òkun bàbá rẹ̀ àwọn òsì kúkú mọ̀ wípé nǹkan ti ń bẹ lára wọn. lórí rẹ̀ máa gbé sókun àwọn àtàbúrò wọn tán bílé wọn ní wàá jọ lóko lọ́jọ́ tá à ń wí. kọ̀rọ̀kọ̀rọ̀ lórí ṣe rí oko wọn ó sì lódò tẹ́ẹ́rẹ́ kan bí àgbàrá báyìí tí wọ́n ò dá kọjá adùn ọkùnrin òkun bí wọ́n ti dá odò yìí kọjá adéyà nǹkan mú wọn. òyìnbó níyàn ara wọn ṣe sì wọ́n lọlẹ̀ wẹ́jẹ́ ẹsẹ̀kẹsẹ̀ òun ni wọ́n mọ̀ wípé mágùn ni. ẹ máa bá lórí rẹ̀ máa gbé sókun. wọ́n wá sọ fún àbúrò wọn yìí pé kó sáré lọlé. jáde yẹ mọ́ bó bá délé lọ bálágbájá báyìí sọ báyìí báyìí fún ọmọ òkú ṣokọ́ yóò mọ ohun tó yẹ kó òun ó ṣe. lórí rẹ̀ máa gbé sókun àbúrò wọn yìí ló wá sáré lọlé. lórí rẹ̀ máa gbé sókun. òun àtọ̀rẹ́ wọn tí wọ́n ní kí àbúrò lọ bá wọn wá jọ wá. ọmọ àgbáyà pa nígbà àwọn ò débẹ̀ ó ti rẹ bàbá yìí tẹnutẹnu. mọ bọ̀lẹ́ wọn ọpẹ́lọpẹ́ àjẹsára ni. rẹ̀ máa gbé bí ò bá síbẹ̀ lórí rẹ̀ máa gbé sókun. ẹlẹ́mìí ò bá gbà á ẹlẹ́kọ̀ọ́rùn ò bá polówó. nígbà ọ̀rẹ́ wọn ìdé ló ṣẹ̀ṣẹ̀ wá fún wọn ní ẹ̀rọ kan. ẹlẹ́ alẹ́ èkìtì máa bógun lọ èkìtì nígbà máa. wọn gbé ẹ̀rọ ìmẹ̀tán wọn ta á tu o. ẹlẹ́ alẹ́ èkìtì máa bógun lọ. èkìtì máa bógun lọ màrújà òun náà lè kejì. mélòó ni kí n máa wí. èkìtì máa bógun lọ. ìrírí wọn ń pè lágbà. ẹlẹ́ alẹ́ èkìtì máa bógun lọ. ọlọ́run gbọ́ tẹnu dídákọ́ tètè bọ̀ọ̀lì kọ́. lè kejì o. ẹlẹ́ alẹ́ mo èkìtì rí ìrírí díẹ̀ nínú ayé. máa bógun lọ màrújà òun náà lè kejì o. ẹlẹ́ alẹ́ èkìtì máa bógun lọ. èkìtì máa bógun lọ màrújà òun náà lè kejì o. ẹlẹ́ alẹ́ èkìtì máa bógun lọ. èkìtì máa bógun lọ màrújà. ọ̀pọ̀ èèyàn ni ó máa sọ wípé ẹni bá lu mágùn èkìtì máa bógun lọ. wípé ṣe bó lọ bá yàwó oníyàwó ní nǹkan pọ̀ ni. èkìtì máa bógun. ẹ má sọ bẹ́ẹ̀ o. ayé ni mo jórí. èèyàn tó bá nímọ̀ tó kò ní sọ bẹ́ẹ̀ tí ń wí mu. lórí mi máa gbé sókun. ọ̀pọ̀ ẹ̀dá wọn máa sọ wípé àwọn tó ń lé mágùn sára obìnrin wọn ìkà ni wọ́n. ó ta wọn yìí ṣèkà o. fífọ́ ní fọ́. bàbá mi ní ohun tí kò wá bá ní ẹ̀jẹ̀ ò fi sọ́yàwó ẹ̀ kó wá rọrùn láti fóbìnrin ni ká tó sanwó orí bọ́dà mi gbé ká tó bó obìnrin sọ rọrùn ni sókun. ká wá gbọ́ wípé ìyàwó tá a ti gbé sọ́ọ̀dẹ̀ ẹnìkan tó ń bá a ní nǹkan pọ̀ lẹ́yìn ohun tí kò wá bá ní ẹ̀jẹ̀ ò fi sọ obìnrin rẹ̀. lórí mi máa gbé sókun. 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 gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú mo ní ọ̀pọ̀ èèyàn ó máa sọ wípé ẹni bá lọ bóbìnrin olóbìnrin bó bá lu mágùn kò léèwọ̀ ńbẹ kì í ṣàrò obìnrin olóbìnrin nìkan lèèyàn ti lè lu mágùn o bẹ́ẹ̀ bá mọ̀ tẹ́lẹ̀ jẹ́ ń wí fún yín kẹ́ ẹ gbọ́ kì í ṣàrò obìnrin olóbìnrin nìkan òun láti lè lu mágùn ọ̀nà téèyàn lè gbà lu mágùn pọ̀ dáadáa kódà ìyàwó tá a fẹ́ sílé tá a fẹ́ sọ́ọ̀dẹ̀ ẹni èèyàn lè lu mágùn lára rẹ o ẹ má jò ó jọ yín lójú ẹ má jò ó yà yín lẹ́nu ṣe rí n tó dáa kì í ṣẹyọ ẹnìkan ló wù ìyàwó tẹ́ ẹ fẹ́ sọ́ọ̀dẹ̀ tó dáa bí egbin un ṣe é mọ̀ bóyá àwọn kan ń bẹ níta tí wọ́n ń gbìyànjú láti bá a sọ̀rọ̀ fẹ́ tí wọ́n fẹ́ bá a múfẹ́ kọ̀kọ̀ ṣùgbọ́n tóbìnrin bẹ́ẹ̀ tó kọ̀ sí wọn lẹ́nu wọ́n wàá wò wípé báwọn bá yẹjú ọkọ rẹ̀ ńkọ́ wọ́n ní báwọn bá gbẹ̀mí ọkọ rẹ̀ ó ṣeé ṣe kó ṣe tàwọn wọ́n lè lé mágùn sára irúfẹ́ irú obìnrin bẹ́ẹ̀ ìyàwó ilé ẹni o onítọ̀hún ṣé òun ò sì ní mọ̀ nǹkan kan yóò sì ló mágùn lára ìyàwó tó fẹ́ sínú ilé orí ò ní jẹ́ ká rírú ẹ̀
Àràdélé bá ti ná o. kì í wá sára obìnrin nìkan ní èèyàn ti lè lu mágùn. Àmúdé yìí. ṣe rí alùpùpù tá à ń gùn kiri ń ọlọ́ngbọ́n wọn a máa lé ní mágùn. Orí òjè bí a bá lé ní mágùn tán bẹ́ẹ̀ èèyàn bá ṣèṣì dá ẹsẹ̀ lé irú alùpùpù yìí olùmágùn náà nù. ṣe rí igi inú igbó. ṣe mọ̀ pé àwọn bàbá wa máa jà sáàlà oko mi ló dé bíi tiẹ̀ kọ́ ló dé bíi. bírù rẹ̀ bá wáyé ẹni bá níkà nínú wọn lè lé mágùn sára igi nínú igbó. bẹ́ẹ̀ èèyàn bá fi gun irú igi ọ̀hún tàbó gbìyànjú láti gé igi ọ̀hún wó lulẹ̀. olùmágùn nù o. ọmọlé ọlọ́run. orí ò ní jẹ́ ká burú ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ nìkan ọ̀kan wa. àríbí ọkọ ọkọ rẹ. ayẹyẹ kúlẹ̀ èròjà o. ládùúgbò mi mo ti rẹ́ni tó lu mágùn tó jẹ́ pé ara agi ló ti lù nínú oko rẹ̀. bàbá tí mò ń wí ó kú fẹ́ẹ́fẹ́ẹ́. àìròkọ àjọ mú bírò yìí lọ́la o. ìṣọ́ra lóògùn. àkèké wa àjọ mú. ẹja máa ṣọ́ra ni. kò síbi èèyàn ò ti lè lu mágùn. àríbí ọkọ ọkọ rẹ. mágùn àṣírí ńlá ni. ṣé gbogbo mágùn ní wàá pa ni. ẹ dákun ẹ má bínú pé mò ń gé pétépété torí àkókò ni. ṣé gbogbo mágùn ní pa ni. rárá o kì í ṣe gbogbo mágùn ní pa ni. ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà kó pa ni ó ṣàjú tó máa ń ṣẹlẹ̀ sí èèyàn lọ. àwọn mágùn kan ń bẹ tó jẹ́ wípé wẹ́rẹ́wẹ́rẹ́ ni ó máa pààyàn àpasáyé ni. kí ni tí mò ń wí. wọ́n gbọ́ náà bí àmì ìjọ̀wọ́. bẹ́ẹ̀ èèyàn bá lówó tó ju ti Dangote lọ bó bá lu irú àwọn mágùn yìí wẹ́rẹ́wẹ́rẹ́ nǹkan rẹ̀ ó sì máa parun. o lè kó mọ́tò bíi 20 sọ́nà wípé kí wọ́n lọ já ọjà níbì kan. ẹ kàn gbọ́ pé mọ́tò 20 tó jáde lónìí bíi kí jàǹbá ó ṣẹlẹ̀ bíi kí iná ó sọ lára wọn. díẹ̀díẹ̀ onítọ̀hún ò sì ní tètè fúnra. olùmọ̀pọ̀ orúkọ ọ̀ka ìpè. onítọ̀hún ó máa pọ́n lásọ onítọ̀hún ò sì ní tètè mọ̀. wọ́n máa sọ wípé ìyá alẹ́ ọ̀kan ni wọ́n máa mú sóhun mọ̀ má jẹ́ kì í ṣoṣo kì í ṣàjẹ́. méjì orúkọ kan máa èpè yọ. àwọn mágùn kan wọ́n máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ yóò pa onítọ̀hún lápasáyé ni. kò kí yòókè. onítọ̀hún bá ní igba ọkọ̀ kò ní kú ẹyọ kan ṣoṣo. inú omi kan mọ ọmọ ṣé mú kórè. bó bá kó ogun ilé yóò wò ó. ẹbínú ọ̀nìyàn kẹmọ rìn. àwọn mágùn kan máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ àwọn gan ló fẹ́ burú jù. alẹ́ kàbí kí n mọ̀ bọ̀ mí abalúlé òde. onípèmí lẹ́lẹ́wọ̀n ẹ̀ máa mọ̀ gbọ́rọ̀ tó yé. bí mágùn àti tẹ̀sọ̀ sí wa lágbára tó yìí. oyè oore oyè. ìjẹ́ ọ̀nà àbáyọ ń bẹ fún. délé mọ́jà délé ìjẹ́jẹ́ ètò yìí mọ̀ mọ́. ọ̀rọ̀ àmọ́lẹ́ ọ̀. mo láyọ̀ láti sọ fún ọ wípé. ojúmọ́ kàkà mọ̀ ọmọ fọ́ oore. kò sí tí ò sí ọ̀nà àbáyọ fún nínú ayé. jìjì pání. kó wá bá rìn mọ́ ni ó màmá. ọmọlé ọ̀la yàjò kò bí òde. ẹ̀kọ́ sọ̀rọ̀ ó dilé ẹ̀kọ́ ẹ̀. torí pé àwọn bàbá wa náà ti mọ̀ wípé ẹjẹ̀ ń bẹ̀rẹ̀ lórí tẹ̀sán. ọ̀wà òde. torí pé ti mọ̀ pé tẹ̀sán ń bẹ ń tó sì burú ni. ọmọlé ọ̀la òde. kódà bóbìnrin bá ní tẹ̀sán lára. yàjò kò bí òde. bóun àtọkùnrin bá jọ wọnú ìyẹ̀wù. báàgì mo dín jèrè òde. tí wọ́n fẹ́ ṣeré ìfẹ́ tára rú ọkùnrin bá wálẹ̀. lóòótọ́ ìdákọ́lẹ̀ ń bẹ o ṣùgbọ́n bí kì í bá ṣe ìdákọ́lẹ̀ tára rú ọkùnrin wálẹ̀. gẹ́gẹ́ bí ìwádìí mi ti fìdí ẹ̀ múlẹ̀ ntọ́kùnrin bẹ́ẹ̀ lè ṣe ó pọ̀ kódà lára rẹ̀ kò ní ná ní 20 naira 20 naira ẹnu mi àgò 20 naira. kábíyèsí rẹ̀ ọlọ́run. yàtọ̀ sí èyí àwọn bàbá wa wọn máa ṣiṣẹ́ rẹ̀ sára tó jẹ́ wípé kò síbi tẹ̀sán ṣe lè burú tó iṣẹ́ yìí ó jà. kákàlà mọ̀ pé ó bá jẹ bá fàwo rẹ̀ tí o ọ̀dọ̀ yín alágbẹ̀dẹ. ẹni bá mọlẹ̀kùn tí kò máa rántí ẹni mọ̀ sí. ọ̀dọ̀ yín alágbẹ̀dẹ ẹ̀yin ọmọ aráyé. ṣe wá rí bí mágùn náà ti lágbára tó burú tóun. sí mi lára onípèmí lẹ́lẹ́mú ẹ̀ àmọ̀gọ́. oríṣiríṣi iṣẹ́ rẹ̀ ń bẹ táwọn bàbá wa máa ń ṣe sára. ọ̀nẹ́ bá ti pẹ̀kẹ́ ń yọ. àwọn kan ń bẹ ń gbà wọn bá kóṣẹ́ rẹ̀ jọ tán. ogun láàjẹ òwe. ó lè jẹ́ pé wọn ó sin sọ́run ọwọ́ ọ̀run ọwọ́ òsì ni wọ́n sábà máa ń sin sí. ẹ dúró náà
gẹ́gẹ́ bí ìwádìí mi ti fìdí ẹ̀ múlẹ̀. ìmí sì ń bẹ òrùka ní. nígbà bá parí iṣẹ́ ìṣòrùka ìtàn èèyàn ó máa fi sọ́wọ́ ni. béèyàn bá wá fẹ́ bá obìnrin lájọṣepọ̀ ṣé èèyàn fura wípé ó ṣeé ṣe kó ní mágùn. àwọn òrùka mi ń bẹ tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá tẹ̀ tí ń bẹ lọ́wọ́ yín ẹ̀ ti mọ̀ pé nǹkan ń bẹ lára obìnrin yìí. ó dàbí ìṣe mágùn gan bó jẹ́ àìsàn kan ẹ̀ ti mọ̀ pé ó ń bẹ lára obìnrin yìí. ṣẹ̀dí bó bá jẹ́ mágùn ni. tí a fẹ́ bóbìnrin ọ̀hún lájọṣepọ̀ bí a ti mọ̀ pé mágùn ń bẹ lára rẹ̀ yìí. ṣe é rí ọwọ́ tí òkà ń wà tàbí ọwọ́ tí wọ́n sín gbẹ́rẹ́ yìí sí. wọ́n fi lé obìnrin ní ikùn. bó bá jẹ́ ti òkà ni. nínú kínú obìnrin ọ̀hún máa kùn gbùrùrù bí ìgbà tí jẹ̀dí bá ń ṣèyàn. tàbí kí òkà tí ń bẹ lọ́wọ́ wọn yìí kó máa gbóná mọ́ wọn lọ́wọ́. bí ìgbà téèyàn fi ọwọ́ kan apẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ lórí àrùn ẹ mọ bí ó ti gbóná tó. bẹ́ẹ̀ lùkà yìí ó máa gbóná mọ́ wọn lọ́wọ́. wọ́n ti mọ̀ wípé mágùn ń bẹ lára obìnrin tàbí àìsàn kan ń bẹ lára rẹ̀. olóde kó dẹ̀ra jèmí òkè. wọ́n wàá fi ọwọ́ tí òkà yìí wà wọ́n fi wọ́ obìnrin láti inú wọ́n fi wọ́ sáyà báyìí. ló ti wá yọ mí bíyà mi o. bí wọn bá ti wọ́ lẹ́ẹ̀mẹ́ta. ẹ dúró jẹ́jẹ́. fínníladìyẹ tó ko èmi máa bọ̀. bí wọn bá bóbìnrin ọ̀hún lájọṣepọ̀ kò sí nǹkan tí ó ṣe wọ́n. bí wọn bá ṣe tán wọ́n sì tó fi ọwọ́ wọ́n fi wọ́ ní àyà wálẹ̀ báyìí lẹ́ẹ̀mẹ́ta síbi ìdodo. bí wọn bá ti wọ́ lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ wọ́n ti dá mágùn padà. bọ́kùnrin mi bá gùn lẹ́yìn wọn yóò tàtẹ́ rù ń pa. àbúrò tó wá ń bẹ̀ ń bẹ̀ ni pé bí wọn bá fi wọ́ láyà sókè báyìí bí wọn ò bá rántí dá a padà. ọmọdé ó dá gàtẹ. obìnrin ọ̀hún kò lè kíje. ìgá tọ̀fà ṣèbọ́lá mọ̀ rí. yóò kú pátápátá. ayédè. tí àwọn bàbá wa gbọ́ púpọ̀ níbi tí ẹ jágbọ́n kínní ìdé. jòjòló. àwọn míì ń bẹ. alẹ́bẹ̀ tọ́mtọ́m. èyí kọ́. níbi tí mo ṣe ìwádìí lórí rẹ̀ dé. tọ́mù. wọ́n lè ní kí wọ́n lọ já ewé àìlú 201 igba àtẹyọ kan. kí wọ́n wá kórópọn adìyẹ méjèèjì. àtọ́níkù. wọ́n ní kí wọ́n papọ̀ máwọn nǹkan kan. takọtabo ni wọ́n. wọ́n wá jó. bí wọ́n bá jó tán wọ́n ó fi síngbẹ́rẹ́ yípo òdì ni. àwọn méjèèjì yóò. kábíyèsí rẹ̀ ọlọ́run. ó wá dọjọ́ ọjọ́ kan wọ́n máa tágé sí. bí mágùn bá ń bẹ lára obìnrin bí wọ́n bá gùn ún. nínú orúkọ dé. ọlọ́run gbọ́ kò sí ní tí ó ṣe wọ́n. wọ́n máa tágé síra wọn. àwọn míín sì ń bẹ tó jẹ́ wípé bí wọ́n bá sin yípo òdodo tàbí tí wọ́n sin yípo òdì tán. ojú. bí wọ́n bá fẹ́ gun obìnrin tó ní mágùn lára. wọ́n fọwọ́ lé. nǹkan ọmọkùnrin wọn ò máa wálẹ̀ ni. wọ́n ní ìgbín tá a máa ń jẹ snail wọ́n lò náà ń lò fúru iṣẹ́ bẹ́ẹ̀. kúrò kùtùkùtù. ọmọ òjì kalẹ̀ o. nǹkan ọmọkùnrin ọ̀hún máa wálẹ̀ ni. ó bẹ̀rẹ̀ sí kálá ojú. oníkùkù. àwọn míì ń bẹ tó jẹ́ pé bí wọ́n bá sin sọ́wọ́ tán. ọwọ́ òsì tí wọ́n sin sí bí wọ́n bá fi gbélé obìnrin tí mágùn ń bẹ lára rẹ̀ níkùn. wọ́n máa gbọ́ tí ọ̀kẹ́rẹ́ ò máa dún sí wọn létí. ẹmọ bọ́kẹ́rẹ́ ti sẹ̀ nínú gbóhùn kúròkọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀. ohun ọ̀kẹ́rẹ́ ni wọ́n máa gbọ́ nínú etí wọn ò ní gbọ́ nǹkan míì mọ́. wọ́n ti mọ̀ wípé ilé ikú rèé. sẹ́sẹ́sẹ́ ayọ̀ ní kùkù sẹ́sẹ́. mélòó ni kákàlẹ́ yí adépèlé. ó ní kí ló dé. ó ní torí ọlọ́run. mo sì bá àwọn bàbá wa lálẹ́ yìí. má ṣojú kan sọ̀mẹ́sọ̀mẹ́. ó ní kùkù máa gbọ́ mi òye. àní mo sì bá bàbá wa mo sì bá àwọn bàbá wa lẹ́ẹ̀kan sí. ó ní kùkù ọ̀tẹ̀ sí wa. ayé ń bẹ o èèyàn wà. ayé bẹ́ẹ̀ bá dàgbà ẹ má tèmi Abíọ́dún Ọmọláwuyì. bẹ́ẹ̀ bá dodò ẹ má gbé ń lọ. bẹ́ẹ̀ bá dògìdó olóòlàjù ẹ má pẹran ìyá mi jẹ. ó fa sẹ́sẹ́ mọ́ra. àwọn èèyàn burú nú ayé. kàn sí ẹ létí. kí nìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀. sẹ́sẹ́. bí mágùn ti burú tó táwọn bàbá wa tí wọ́n sì ní ọgbọ́n tí wọ́n fi ń jà. ó ṣò aromọ. ẹ̀rọ ayé mà tó bà mí. yeyeyeye. bàbá mi kan ń bẹ àgbàlagbà ní nínú ọdẹ. ó ṣò aromọ. ó ní
kúkú rẹ̀ màmá. bàbá òun jáde láyé báyìí kò tí ì ju bí oṣù bíi méjì sóṣù mẹ́ta lọ báyìí. àṣà mi rẹ̀ o. lẹ́yìn ẹni ọgọ́rùn-ún ọdún ó lé dáadáa ni bàbá yìí jáde láyé. kí ni mo wá fẹ́ fàyọ. àgbàlagbà ọdẹ ni bàbá yìí. ó gbóná nínú ó gbóná lẹ́yìn. akọlọ lórí. ó gbóná ní gbogbo ara. ṣèrò ní kùkú. èmi àti bàbá yìí wá ń sọ̀rọ̀ níjọ́ kan. orí sẹ́sẹ́ wálé. àwa sọ̀rọ̀ débi Magun tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ lálẹ́ yìí náà ni. wálé. a sọ̀rọ̀ tó pọ̀ nípa Magun lọ́jọ́ yìí. ìyá mi á bọ̀ o. bàbá wa sọ wípé Abíọ́dún ọmọ Ọláwuyè. lọ́jọ́ yẹn. mo ní mò ń jẹ́ bàbá. bàbá ni mo sọ̀rọ̀ fáyé. súnmọ́ mi òtútù. mo sáfáyé bí ọdún ọmọ Ọláwuyè. gbogbo ẹni tó ń gbọ́ mi lálẹ́ òní. mọ́mọ́. ẹ má dán mi wò ń ojú báyìí lọ o. òtútù ìyá mu o. ṣùgbọ́n gbogbo ẹni tó bá lóun ó gbógun tì mí Olódùmarè ló fẹ́ gbógun tì mí yóò bó Olódùmarè níwájú. ẹ̀gẹ́dẹ̀dá jẹ́wọ́ olóye ẹ̀mọ́ jọ̀wọ́. bàbá ní. ṣẹ̀rí sẹ́sẹ́sẹ́ ó wá gbéra nílẹ̀. ṣé mo mọ lágbájá mo ní bẹ́ẹ̀ ni bàbá. ẹ lọ ọkọ ló lórí aya. bàbá ní. ṣé mo mọ̀ wípé Magun ló pa á. mo ní wọ́n sọ bẹ́ẹ̀. bàbá ní kí ló ń fẹ́ fàyọ. èmi ló lówó orí rẹ. bàbá ní lágbájá táwọn ń sọ̀rọ̀ rẹ̀ yìí. wọ́n ní oríṣi ẹ̀rọ Magun 32. ìyá mi. 32 wọ́n lóríṣi ẹ̀rọ rẹ̀ ló mà. torí ikú ká gbàgbó. mo ní kò sí rọ́ǹbẹ̀ bàbá. ọ̀dà. torí ọ̀rẹ́ mi kan ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. mama jẹ́. nílùú kan ká tó dé ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo. òtútù ìyá mu o. mo fẹ́ dárúkọ ìlú ọ̀hún. ẹ̀gẹ́dẹ̀dá jẹ́wọ́. ọ̀rẹ́ mi lu Magun. jọ̀wọ́ olóye. kí sì ló fà á. Túndé làwọn méjì ń jà sí. ẹni tó ń bá jà sóbìnrin ọ̀hún ló lé ọmọbìnrin ẹ̀ ní Magun. ọ̀rẹ́ mi tí mò ń wúyè ó sì lu Magun ọ̀hún. lóbìnrin. bàbá tí mo ní bàbá àgbàlagbà yìí ń sọ̀rọ̀ rẹ̀ fún mi yìí. wàá gbọ́ná. ọpẹ́lọpẹ́ àjẹsára ọ̀rẹ́ mi yìí ò bá ta tẹ́rù ń pa lọ́jọ́ náà. yóò wélu o. bàbá tí bàbá yìí ń sọ̀rọ̀ rẹ̀ fún mi òun ni wọ́n sáré lọ pè wá lóko ẹ̀gàn lọ́hùn-ún. àwọn bí ọtí. ọ̀rẹ́ mi ti ta òkìtì méjì nínú mẹ́ta tó yẹ kó ta. ṣùgbọ́n gbò ta méjì tán agarada torí àjẹsára tí ń bẹ lára rẹ̀ ni. torí bí kinní bí ẹ̀gún kinní bá mú yàn tán. béèyàn ogún géńdé ọkùnrin ogún tí wọ́n ṣẹ́gun dáadáa bí wọ́n bá di onítàn mú ọlọ́ngbọ́n yóò bọ́ lọ́wọ́ wọn yóò ta òkìtì ọ̀hún. ọ̀rẹ́ mi ti ta méjì kí wọn tó lọ pé bàbá yìí wá lóko ẹ̀gàn lọ́hùn-ún. bàbá yìí dé òun ló bu kinní ọ̀hún nínú ìgò sinapu ìgò onígun mẹ́rin síbí kan ṣoṣo náà ló fún ọ̀rẹ́ mi mu. ọlọ́ngbọ́n ta tu o. Magun ọ̀hún ò pa. bàbá tá à ń sọ yìí òun ló wá jẹ́ wípé Magun láyé fi pa. ẹ ṣọ́ra fáyé ẹ máa sáfáyé. ayé tá a ká tí òkun wá àtúndàálẹ̀ ó ń sàn rẹ́rẹ́rẹ́ bọ̀ lẹ́yìn. ayé ò ní dààmú èmi àtẹ̀yìn ayé ń bẹ. bàbá yìí ní bó tilẹ̀ jẹ́ wípé oríṣi ẹ̀rọ Magun 32 lẹ́ni tí mò ń sọ̀rọ̀ rẹ̀ ń ló ní. olúwa ló lọ. Magun ni a fi padà pa. bó o ló ṣe á rí bẹ́ẹ̀. torí ènìyàn. ẹ máa ṣọ́ra fáyé ayé ń bẹ o. olúwa ló lọ ọ̀la o. ọ̀rẹ́ mi gbogbo tó wù kó o ní má ṣe gìràgìrà. ní olúwa ló lọ ọ̀la ènìyàn ló lò ní olúwa ló lọ. ìwà ìrẹ̀lẹ̀ ni o máa fi ṣe gbogbo tó o bá fẹ́ ṣe nínú ayé. ènìyàn ló lò ní olúwa ló lọ ọ̀la. jẹ́ kó dìgbà tí wọ́n bá kọlù ọ́ kí wọ́n tó mọ̀ wípé béèyàn bá gbá sọ̀nsọ̀ lójú ti pọ́tẹ̀ yẹ̀yẹ̀ ni ó bá bọ̀ ọmọdé ìṣíwọ́lù làbẹ́làbẹ́ yóò dìgbà tí wọ́n bá kọlù ọ́ má ṣe falafolo má ṣe ṣe pé àwa la wà ń bẹ̀ kò sẹ́lòmíì. bọ́lájì mi pẹ̀lú kárí o. ilé ayé tá a wà yìí ó dàbí ìgbà téèyàn náwó sẹ́gbẹ̀ẹ́ báyìí ni torí ibi tọ́wọ́ tiẹ̀ parí sí ìgbò náwó ọ̀hún ibẹ̀ ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. ayé ò ní dààmú èmi àti ẹ o ìrírí làgbà ọmọ sọfẹ. àní ìrírí làgbà sẹ́. ìsì mànù máa gbọ́lẹ̀ mọ́ra fún ilé o. ènìyàn ló lò ní olùwà lọ́la. ayọ̀dọ́ lọ. máa sáfáyé ọ̀rẹ́ mi. onílẹ̀ o. wo alágẹmọ tó ń rọra rìn ikú ń pa. ìdáadé o. à ń bọ̀ sí bọ́sí ọ̀pọ̀lọ́ tí ń jara rẹ̀ mọ́lẹ̀ lójoojúmọ́. ayé ń bẹ o. fada irọ́ òde o. kéèyàn lórí sí ẹ̀rọ Magun 32 lọ́wọ́. lùdẹ́ o. wá jẹ́ pé Magun náà sì tún fi pa bó o ní ọ ti ṣe.
ayé ò ní mú wa. ọ̀fẹ́rẹ́ a ò dàbọ̀. ènìyàn ló ní olúwa lọ́la. n ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀. èrò òkùnkùn náà wájọ́ o. ọ̀rọ̀ ń gbé mi lọ́kàn wúyẹ́wúyẹ́. àtọ́ni ayé. ṣùgbọ́n nítorí àkókò àti dẹ́tà tẹ́yìn èèyàn wa fi ń wò mí. gbẹ́dọ̀ bọ́lá jẹ́ ò bá tọ́jú àwọn tó bẹ́ẹ̀ ló ẹ sì. jẹ́ ń gé pété. ayé ò ní mímí àtẹ̀yìn sá. láéláéláé. ayé ò ní dààmú wa. ẹ wo lọ́rẹ́ sí ọmọ adé. àfẹnitá yóò bá fẹ́ mú. ayé ò ní mú wa. adélẹ́jẹ̀ ò padà yóò tó bí ti jẹ́. Abíọ́dún Ọláwuyì rèé òkèlè àkọ́bù tí ń lọ góńgó òdì ìràwọ̀ ọ̀sán tí bàgbàlagbà lẹ́rù ẹ̀yin tẹ́ ẹ bá ń lo ẹ̀tẹ̀ ẹ bá 54 11 81 ènìyàn ló lò ní olúwa ló lọ́la. 45 mọ́tò olóró. ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí 5503 àwọn ọmọ oníkẹjọ wọ́n. 1437 5411 8145 ẹ̀ẹ́tẹ̀ẹ̀nù ẹlẹ́ẹ̀dẹ́gbẹ̀ta náírà 500 naira. rélùwé kọjá gùnrókò èdè kan mọ̀mọ́ mi mo dé. béèyàn bá ń sọ létí rẹ̀ wípé kò sí Magun àbí kò sí Tesoo ṣeré ti bẹ̀rẹ̀. pàbàtẹ́ pọ̀ pẹ́pẹ́pẹ́ sáfúru ẹni bẹ́ẹ̀. ìkan nínú ọmọ ṣeré ó máa ń dẹ mọ́. ìkan nínú ọmọ ṣeré ó máa ń dẹ mọ́. ayé nípa o. ìgbà míì. ẹ wo òwú aláǹtakùn tẹ́ ẹ rí mu. kíkì ní ẹ̀mí. ṣe é mọ̀ pé kò ṣeé fi digi ṣùgbọ́n bí a bá fi di èèyàn ìjọ̀wọ́ onítọ̀hún ò ní bọ́nú ẹ̀ láéláé. ajẹ́mọ́ olóye máa bọ̀ ní rèmí. ayé ẹ̀ má mú mi pa o. ẹ̀yin tẹ́ ẹ bá ń lo MTN ẹ mú. ní òbòye dé. bó bá jẹ́ MTN lẹ́ ń lò ẹ mú. láàrin wà máa bọ̀ ní rèmí náà òye. ọgbọ́n ẹ̀yìn ní í ṣe. ọgbọ́n ẹ̀yìn ní í ṣe. ṣé ẹ ti tẹ̀ ẹ́. ọjọ́ kìlọ̀. MTN ni o. ẹ̀yìn ní mẹ́yà. 12 90 tètè bí o. ṣèṣe yìí 88 69 bí o. 90 03 bíbí 33 èmi 41 mo tún 0 bí o. ẹgbọ́n lẹ́ẹ̀kan sí. èyí bí mi. 1290 bàbá bí mi. 8869 eré kan díje láti. 9003 33 àgbẹ̀. 410. ọ̀wá dùn láàárẹ̀ wá ẹ̀mọ̀jọ́ o. èyí o. ẹ má gbàgbé ẹ̀yin èèyàn wa wípé lọ́jọ́ sátidé ìjọ́túnla kọ́run méje. ìyí wọn ọjọ́ kẹtàlélógún oṣù tá a wà yìí 23rd of December jákèmí. tó jẹ́ ọjọ́ ìbí èmi ọ̀rẹ́ yín ọmọ yín olólùfẹ́ yín Abíọ́dún ọmọ bàbá tó ń jọ́ Láwuyì. méje. wàrà ń lé o. lágbára Ọlọ́run gbólóko. ẹgbàgbà kwari o. gbàdágbó. lánàá olù lọ́jọ́ yìí o òkìkí ó kàn gọ́ngọ́ sọ eré mi ṣe. lọ́jọ́ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. ìwé mi tẹ́ ẹ lẹ́ẹ̀ tí ń pòǹgbẹ́hun ìwé tí àkọlé rẹ̀ ń jẹ́ ṣọ́ara ọkùnrin 1 million. wọ̀kìlú mọ̀ alágbára ọkùnrin. ìwé ọ̀hún wọn máa kó jáde lọ́jọ́ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. kì í wá ṣe pé a kó jáde nìkan a ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ a sì ṣe ìkówójọ lórí ìwé ọ̀hún. mo wá rọ gbogbo yín pátápátá ẹ gbárùkù tèmi Abíọ́dún ọmọ Láwuyì kù sẹ́ni mo rí iṣẹ́ yá ìrètí. lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. ìrètí alẹ́ wí. Ọlọ́run nípa mi kò ní pẹ̀yìn náà Ọlọ́run ó dá wa sí ju ọjọ́ yìí lọ ọjọ́ sátidé tó ń bọ̀ yìí ni o mi lò sókè káyé gbọ́. ọjọ́ ìbí mi gangan Ọlọ́run mo dúpẹ́ olóbò. fún orí ọ̀fẹ́ tí o fún mi. a ò dàbọ̀ olóbò olóbèrúgalè àtẹjọ́ jẹ́mi gbọ́n. ẹ ó yá ẹja gbọ́ bí yóò ti lọ lọ́jọ́ yìí ẹja gbọ́.
ìfilọ́lẹ̀ ìwé tá a pàkọ́lé rẹ̀ ní Ṣùàrà látọwọ́ òǹkọ̀wé òní ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Ọláwuyì tá kó jáde bí ọmọ tuntun lọ́jọ́ sátidé ọjọ́ 23 oṣù kejìlá ọdún tá a wà yìí ní déédéé aago 8 alẹ́ níbi tí ìfilọ́lẹ̀ ìwé Ṣùàrà ó ti wáyé náà lórí Facebook Live. ẹ wá Yorùbá Culture lórí Facebook tàbí lórí YouTube Bíọ́dún Ọláwuyì ẹ sì máa wo ìfilọ́lẹ̀ náà ní kedere ní ọjọ́ yìí. ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Ọláwuyì ló ń pè wá pé ẹ jẹ́ ká jọ ṣe o. gbogbo yín pátápátá mo pè é jájọ ṣe. gàdíbò tìrì o gàdírí àmọ́ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ níwọ̀n dán. ojú ò gbúdọ̀ tì mí. orúkọ fẹ́mi fẹ́mi alágbádá o àjẹwìrè o. ẹ jẹ́ ẹ máa lọ sábàlá béèrè àbí bẹ́ẹ̀ kọ́ ẹni bá ti gba ìdáhùn sí béèrè yìí yóò lórí ọ̀fẹ́ láti gba 2,000 látọwọ́ ọ̀gbẹ́ni K Ọlá. bákan náà ni ó lórí ọ̀fẹ́ láti gba ìwé mi tí àkọlé rẹ̀ jẹ́ ọ̀nà òmìnira ọ̀nà ẹ̀jẹ̀. ìbéèrè àkọ́kọ́ fún talẹ́ yìí bẹ́ẹ̀ bá ti mọ ìdáhùn sí ẹ fi ṣọwọ́ sí 090 54 99 402. 090 54 99 402 ibẹ̀ ni ẹ fi ṣọwọ́ sí bẹ́ẹ̀ bá ti mọ ìdáhùn sí. mo kì í dàbọ̀ ọ̀rá o lọ́sọ̀ ọ̀rá o lọ́sọ̀ pọ́nítọ̀ o. tàbí kẹ́ ẹ fi ṣọwọ́ sí olawuyi.abiodun@yahoo.com. wòlíì Táyọ̀. olawuyi.abiodun@yahoo.com. fẹ́mi o fẹ́mi olóòtú ọlọ́wọ́ ọmọdé délé kókó lórí rẹ̀ ọ̀làdé rẹ̀. ẹgbọ́n ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí o 090 54 99 402. fún mi láyọ̀. 090 54 99 402. tọ́pẹ́ dára mọ́lá. dẹ̀ ni ẹ fi ṣọwọ́ sí. ọmọ tẹ jẹ́ àyè àbíyá. ẹ má gbàgbé ẹni tó bá gba ìdáhùn méjì nínú ìbéèrè ọ̀hún ni ó jẹ̀bùn o. ẹni àkọ́kọ́ títí ẹ̀ bá sì kọ́kọ́ wọlé òní ó lórí ọ̀fẹ́ láti gba ẹ̀bùn wa. ọ̀gbẹ́ni Móyè ẹ má gbàgbé láti bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò kẹ́ ẹ lè gba ẹ̀bùn yín àwọn ló gba ìbéèrè mi tó lọ. kò ṣẹ́gun o báyé lolú o ogun tó sì ní ọmọlẹ́ ọ̀rẹ́ o burú làdùn ọbẹ̀. ìbéèrè àkọ́kọ́ fún talẹ́ yìí. àṣà wa ká má gbàgbé àṣà wa àṣà ọmọ Yorùbá ó yẹ kó mọ̀ tiẹ̀ tí o ká má gbàgbé àṣà wa ká má gbàgbé àṣà wa àṣà wa ká má. ìbéèrè àkọ́kọ́ Yorùbá a máa sọ wípé bí sìgìdì ó bá tẹ́ a ní kí wọn ó gbé lọ sódò lọ wẹ̀. kí nìdí tí wọ́n fi máa ń sọ bẹ́ẹ̀. ta ni ò lè wẹ̀ lódò. kí nìdí tí wọ́n fi sọ wípé bí sìgìdì ó bá tẹ́ a ní kí wọn ó gbé lódò láti lọ wẹ̀. ọ̀gbẹ́ni Oyèfẹ̀sọ Abíọ́dún tó dé ẹ ṣé mo dúpẹ́ o. mo dúpẹ́ bẹ́ẹ̀ tí ń kún mi lọ́wọ́ nígbà gbogbo. agara ò ní dá yín agara ẹ̀ ń dóní sí Ọlọ́run. Ìdùmarè ó máa tẹ̀yìn síwájú orí yín ò ní padà lẹ́yìn yín. ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. ẹ já sí báyìí ẹ gbọ́ ìpèdè yìí. ẹ gbọ́ ìpèdè yìí dáadáa. ẹ wàá sọ fún mi irú afọ̀ tó jẹ́. kí ni Yorùbá ń lò fún. ìpèdè ọ̀hún rèé o. ìṣẹ̀dálẹ̀. àgbẹ̀ sínú òun lè gbìn gbìn. wábíwábí bàbá wa ni àṣà. àkùnsínú òun lẹkùn kùn. àtúmọ̀ tí ẹ̀kú o kọ́kọ́ sànà ṣe dáadáa. ìwọ̀n ńlá ńlá olókùn kì í bá olókùn wíjọ́. àṣà wa o ká má gbàgbé àṣà wa. ikù ìjẹ̀bú kì í bá ìjẹ̀bú sọ̀rọ̀. ọ̀pá inú eku ní tìrànmẹ́ku lẹ́nu. sọ ká má gbàgbé. ọ̀pá inú ẹja ní tìrànmẹ́ja lẹ́nu. gbàgbé àṣà wa àṣà ọmọ Yorùbá. ògùṣọ̀ kì í kọ̀hún ògiri. ká má gbàgbé. irú ìpèdè wo nu. iṣẹ́ wo ni Yorùbá fi ń jẹ́. àṣà wa ká má gbàgbé àṣà wa. ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Yorùbá ní erin kú mọ̀gúdú mo jẹ. ẹ̀fọn kú mọ̀gúdú jẹ. mọ̀gúdú wá kú kò rẹ́ni tí ó jẹ òun. kí ni Yorùbá ń pè ní mọ̀gúdú. kí ni mọ̀gúdú. erin kú mọ̀gúdú jẹ ẹ̀fọn kú mọ̀gúdú jẹ. mọ̀gúdú kú kò rẹ́ni jẹ òun.
Kini Magudu. alára pẹ́ láyé àtijọ́. ẹ má gbàgbé bẹ́ẹ̀ bá lẹ́ni tó fẹ́ ṣayẹyẹ ọjọ́ ìbí àtijọ́. yálà ọ̀rẹ́ yín olólùfẹ́ yín màmá yín ojúṣe bàbọ́kọ ẹ̀yin tàbí ìyàwó yín lóde òní o. tẹ́ ẹ fẹ́ ká bá yín wúre fónítọ̀hún ká sì kí lórí kìdélédélé kórì rẹ̀ wú ẹ pè mí wọn ò níṣẹ́ méjì èmi Abíọ́dún Ọmọláwuyì wọn ò bá yín ṣe é tẹ́ ẹ bá fẹ́ ṣe MC lóde àríyá yín ẹ pè mí wọn ò bá yín ṣe é tẹ́ ẹ bá lọ́jà tẹ́ ẹ fẹ́ polówó ẹ pè mí wọn ò bá yín ṣe é. irun dídì tí ẹ rí yẹn ara oge ọmọ. mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹni tó darapọ̀ mọ́ mi lórí ètò lálẹ́ yìí Oyèfẹ̀sọ Abíọ́dún tún dé ẹ ṣeun o ọmọ aládé ṣe ni. Joshua Odùtọ́lá mo kí yín dáadáa Christiana Lord loves me mo kí yín ẹ̀ka alẹ́ o Ògúnlọlá Tẹ̀mítọ́pẹ́ Emmanuel ẹ ṣé mo dúpẹ́ Ẹgbẹ́dọ̀yìn Kẹ́hìndé mo kí yín dáadáa o Sunday Lawal mo kí yín dáadáa àjọbalẹ̀ fún bàbá Kọ́lá Adédèjì ìlànà mo kí yín bàbá mi ọmọbìnrin. Àdìgún Adébáyọ̀ Lawal a sì kúnlẹ̀ ẹ ṣé mo dúpẹ́ o ètò Thomas Olúwaṣeun Àjàyí láyé àti mo kí yín dáadáa Alhaji Sẹ̀dọ̀ Faramide ṣe. mo kí yín ẹ̀ka alẹ́ o Prince Lawal Ọmọ́tọ̀sọ Táíwò ara àwọn olólùfẹ́ tó wà dáadáa nù mo kí yín o ẹ̀ka alẹ́. èké wa tó jọjú o agbẹ́yẹn tí yóò Ògúnlọlá Tèmítọ́pẹ́ Emmanuel ẹ̀sìn wọn láwọn làwọn jẹ glo card ọ̀hún. ṣe láì lò ọmọ Odùduwà kí ni ká ṣe sí. Prince Lawal àwọn ní tí ọkọ bá kú ńkọ́ mo ti yànnà náà ẹ ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ a máa mọ̀ nípa kìnìún ọ̀hún. lóde òní o Acquire the great ojú àṣà mo kí yín dáadáa o Lawal Oyèlẹ́yẹ bàbá mi ẹ̀ka alẹ́ o yomi yan aládé Ọ̀gbẹ́ni K Ọlá tí ẹ ẹ̀sìn mo dúpẹ́ o Kẹ́mi Michael ẹ̀ńlẹ́mbẹ̀ o ọmọ Odùduwà. Prince Agoro Adéníran mo kí yín dáadáa Adérẹ̀mí ọ̀sán yìí tọ́lá mo mọ̀ kí yín bàbá mi Ṣẹ́gun Julius Ajéègbé bàbá dáadáa mo kí yín ẹ̀ka alẹ́ Ahmed Adékúnlé mo kí yín dáadáa wọn làwọn ń wò mí láti California lórílẹ̀‐èdè United States of America ẹgbẹ́ tí balẹ̀ ọ̀rẹ́ mi dáadáa Adébẹ́sìn Fáṣẹ̀hún ẹ̀yin omi gbogbo àtọ̀ yín adé ègbò Thomas Olúwaṣeun Àjàyí mo dúpẹ́ ẹ̀yin yìí o Mutairu Abíọ́dún ọmọ Kasali mo kí yín ẹ ṣeun ọmọ ni ìyá sọ̀rọ̀ bíbí ọ̀rọ̀ àná mo kí yín dáadáa bàbá mi ojúṣe àṣà wa lóde òní. Wùmí Tobrit Bright Táíwò mo kí yín o ẹ kú ọjọ́ mẹ́ta Foyin kọ́ àṣà wa. Adéòtí Adéwálé Aaron mo kí yín o Òjó Oyèwálé ẹ̀ka alẹ́ Ayọ̀bámi Ridwan mo kí yín bẹ̀ wọn Olúṣẹ́gun Ẹ̀míọlá Adékọ̀yà ẹ ṣé mo dúpẹ́ Prophetic Rufus mo kí yín o ẹ̀yin ọmọ Odùduwà ẹ jẹ́ ká ronú jinlẹ̀. Babaláwo Fádàǹsì mo kí yín dáadáa àṣà wa kó má parun. Adépọ̀jù Ayọ̀ ọmọ tó gbọ́lá hàn parun. mo kí yín o ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ gbẹni tó darapọ̀ mọ́ mi lórí ètò lálẹ́ yìí àtàṣà wa la. agbéṣe tó ń lọ̀lú ìdárò àlùkò ṣe tó ń lọ̀lú kò sùn lékelèké mi ṣe tó ń lọ̀lú kẹfunu orí ìfáwọn ẹ̀dọ̀ ń dùgbò tútù ìmẹ́jà lálẹ́ odò ẹnìkan ìkó dídí màdẹ̀kú rọ́jú ayọ̀ àtàlàáfíà tí mò ń fi yín lẹ̀ sí lálẹ́ òní ni wọ́n padà máa bá yín láìpẹ́ láì jìnnà tá a tún máa mú tuntun sọ lágbára lọ́wọ́ Ọlọ́run Lódùmarè ọjọ́ sátidé ni ó jẹ́ lọ́jọ́ ìbí èmi Abíọ́dún Ọmọláwuyì gẹ́gẹ́ mo dúpẹ́ lọ́wọ́ gbẹni tó ti ń sọwọ́ sí mi ìpele tí gèlè. àjọṣe wa ò ní bàjẹ́ ìwúrí tẹ̀ ń ṣe fẹ́mi Abíọ́dún Ọmọláwuyì yìí ó ń jọ mí lójú jọjọ kí ẹlẹ́yà. mo dúpẹ́ lọ́wọ́ yín o inú mi dùn jọjọ jẹ́ pẹ̀lú mi. nínú mi ti wá ń dùn Olódùmarè ó máa bá mi dùn yín nínú pẹ̀lú mi. inú yín ò ní bàjẹ́ ẹ ṣé mo dúpẹ́ o ẹ ní fojú sunkún ọmọ oorun ayọ̀ là ó sùn o ó dàárọ̀ sà ó dàárọ̀ mà fọ́ba ire o. ojúṣe